àwọn nǹkan tẹ̀ ń wò yìí renovation làwa ṣe bẹ̀ gbogbo ìlọ́tọ̀ fi iṣẹ́ tó ṣe nínú building yìí very very wrong. A máa renovate gbogbo ẹ̀, a máa kí gbogbo ẹ̀ correct, ó dẹ̀ máa wà perfect. Bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ máa jẹ́ kí ẹ mọ̀, ẹ̀yin náà mọ̀ mi ò kì í ṣe rárá débi tí máa lé tí ò lọ́gbọ́n mú gbogbo àwọn nǹkan tó ṣe nínú ilé pátápátá. Ìgbà tẹ́lẹ̀ gan débẹ̀ mo mọ̀ wípé yes it's very very wrong. That is why tí mo fi máa ń sọ àtàwọn èèyàn, àwọn plumber tó mọṣẹ́ àtàwọn artisan tó mọṣẹ́ máa sọ fún yín, don't give your work to I know someone who can do it cheaper, someone that is giving you cheap labour. Àwọn tó yẹ pé nínú nǹkan tó bá ń sọ nípa iṣẹ́ owó gan, nínú àwọn tó bá yẹ bá ti gbé wọn sí débi iṣẹ́, àwọn nǹkan tó bá ń sọ gan lẹ́tí máa mọ̀ fáwọn ilé ìwò mọṣẹ́, but most of àwọn client wa wọn kì í understand torí most àpọ̀lọpọ̀ ẹlòmíì ò kọ́ lérí. So nǹkan tẹ́yọ́ tó bá ti kọ́ sọ fún for the first time òun ló máa gbọ́, so kò ní wò pé bóyá kan ni ó rọ̀ǹgì àbí kò rọ̀ǹgì. Ó dìgbà tó tẹ́ni ẹ bá ṣiṣẹ́ tó rọ̀ǹgì tán tó ẹ̀ṣẹ̀ wá ń ti àṣe ìtẹ́túṣe iṣẹ́ yẹn ló tó ẹ̀ṣẹ̀ máa ń understand. Tá bá parí gbogbo àwọn installation kìíní nǹkan bá tí mo wá lórí báyìí máa ṣe fídíò ẹ̀ máa ṣẹ̀gẹ̀ sí ẹ̀yin náà wò bó ṣe rí. Nídìí iṣẹ́ yìí àmọ́ ṣe jura wa lọ. Òun ni mo ṣe máa ń sọ fún most of àwọn oníṣẹ́ ọwọ́, ẹ máa farabalẹ̀ ṣiṣẹ́ because finishing tẹ́ bá ṣe òun làwọn èèyàn fẹ́ rí. Ibi finishing yẹn gangan ló fẹ́ mọ bó ṣe ṣe sí. Torí níbi conduit work ó lè tó 2 to 3 years káṣírí yẹn kó tó máa tú, but ní finishing ní àwọn surface work tó yẹ pé immediately tó bá ti ń ṣe báyìí làwọn èèyàn ti máa rí, immediately ojú ẹsẹ̀ báyìí làwọn èèyàn máa mọ bí o ṣe mọ̀ ṣe tó tó láṣìírí ẹ̀ máa tú immediately. Èèyàn tó ṣiṣẹ́ bọ̀ láti bẹ̀rẹ̀ tó wá débi finishing tí ó ṣe dáadáa, ó yẹ kẹ́ ti mọ̀ wípé nǹkan tó ṣe láti bẹ̀rẹ̀ rubbish ni.